ọ̀rọ̀ tó sì rẹ̀ kò ṣe é kó dànù kẹ́kẹ́ onítọ́wọ́ rẹ̀. látòrò tí mo ti ń bọ̀ báyìí mú ọ̀rẹ́ èèyàn débi tí mú ọ̀rẹ́ yẹ. a ṣe wá sọ wípé òhì ń ṣọmọ bíbí inú ìlú yìí ṣé bọ́kọ rẹ ọmọ bíbí inú ìlú yìí ni bó ṣe wá pẹ́ tó wọ́n wò ó bẹ́ẹ̀ bá pẹ́ lára ọṣẹ bébí ń jẹ ọṣẹ ni. alfa ṣó ń lò tiẹ̀ dáhùn. òun ń ṣe yẹn màmá. àtìyẹ rẹ ó sọ. ẹ̀yàwó bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀ alúkọ́lábà yóò gbọ́dọ̀ dọ́rú ẹ̀wọ̀. ìyá àgbọ̀dìrọ̀ràn ìyá àgbọ̀dìrọ̀ràn ló ní kẹ́ wọnú ìlú ìwá. àti ìwà bíi tẹ́lẹ̀. mama ẹ jọ̀ọ́ ẹ má disturb time wa.